إليه جلت ودمت خطيئتي فأخوك أعود زودي أجل يا أبو إليه ترى حالي وكان بابا لو لوني شيخ Aridoli wilayati gbogbo tin je woli ilorin lo program won si ilorin ni o wa man ni halu fiqan kam fatamini o yashrabu tawo lo je afa lo ni Nigeria na wale agadiya ni o abi marika si abi sumora abi sumora meteta ilorin lo ti gbe ilorin ni fa
amoto ni ipe fe omo ti mi ma mo fa fa aisha tun oto oto maimuna tun wa safi aisha aisha eje to di e eje to di e to di wo to do ko yi wa aisha yi ha ha توفي رسول الله تبارك الله وسلمك وعليك تسعين اسواتي اجل يبقى بيتي الهنة تؤذل يبقى بيتي الهنة تؤذل الهنة تؤذل وماتوا وماتوا akọjuma je ni won se to spa lowo ori e da kesi Allah wa ayutuka baba je ni baba to bi ya ilahi tasriqu wa wa sa fa ni ba de fa o ko pa de ba de duni ya jati na ru bi hayi ma sharabai abda Ajaoba. Oba e ma so ekun so ekun e ma so ko ma e wa da ajajo ajasi le ni ogorun ajale logorun wa le ko da kekun o da kekun o awa bi wa bi oba lere tani pa wo be yen e jo o se travel de ni ko fa na bi be bonai astakim sale odo tanmi o e ko yi ti wa po ju e ko yi po ju awon bi an bi ola yi kini pa o le kun gan sa ja na ni ru aja won ti e ya wa po ju bo kini se ya se wa be yen baba n da aja jo iru aja won le won da aja jo e bi gbo bi da jo gbo aja won le da jo oba yo da ke fun da ke fun o awon ni baba kini pa e le ko ki sa ja sa ja o bi o ko mi ti moto pa won la ni aha moto pa aja oba ti ma se n pe aja ni n da ko mi ara wa nro mi o mi ko ni to se nlo to ni da ko wa me ja ro ro wa ayi astaqim wa si da gogo fun mu wa ah ni omo ti bi ma mo fa ti si wa si ka kiri aye so e ro ni si wa si sa be want si be lagbe le o sa le pa le o mo le ya astaqim e le ti o le bi ni so ni wo lode ko se le ti o pa lo ko je الثبات الاستقامه الثبات
Ìfẹ́ ló ti máa ń pàtẹ̀yẹ́ jẹ́.
وخير النساء ما صوت الزرق ام انظر وخير النساء رجبي من صوت الزرق ام انظر ومي افا وانا ريري افا اتي سيلازي ابي انا بقى وانا لازم وخير النساء ما صوت الزاوي كما انظر وهو وهو ما يكون قواتور وانا ابو بار وانا هو وهي وما اني حافي زوتي وما جيب وما جيب دقا يوم الجلالي طبعاً فوق كميرون وين ساكن سكة؟ لما ساكن سكوني ومني أبى الله بيجا أبى الله تمرينا بياتا أنا نزيلنا سيدنا نزيلون وين؟ إيه كبيا كمرو فوق كمرو كبيا إميني آه نواي نيو كذا وانا تواي
nso obirin to wa ni wuyan ni ko ma le jo gba obirin to ba kan ma le jo yo fi osita oko re yo le customer wo mi makara ogun ki je ki won le fe yan le yan iwa ni ogun ni ta ni sogun to je fun iwa ni o fi pa lori iwa ni Ko ma ronu pe se ni se o e ba le plot lo wa lo mo ka to le to wa lo mu ba ma to e se ami o le ran to le ba ni wa to lo fe re le o si lo so ko ya fe ki lo fi se ni ma so iwo ko re te ki le mi ni bi o ben ma so iwo ko re tara Oye ba kun ya dubo, oye ba esa wa da ju. O mo kan lara re. Na ga ba je, o ta ko e. Na ga ba je, o ga bi lo fo lo je ni. E gbo ti mo so. O ma ni hafizati. O mi lo fo bere ge, ni ni ke ba ta ge. E si mo ta ge, o mo o mo no. O ba bo di ebi e lo. Lo ko lu ko ji. Lo je ti la. O ra si mi. Ko si ojo alifali. O ma mi Aisha. To le to ni. E fi le yo to. Mo lo bi joji to. Ko si ojo alifali. Ko si ojo bayi ti ha. Mo mi o te je mo mi so ji. Bẹẹni. Ebi mo le ba soro. Ẹnu rẹ di ọrọ le fọpọ rẹ. Obìnrin tẹ́lẹ̀ rẹ bá gbùdù yìí kó sọ̀rọ̀. Bàbá rẹ yóò fẹ́ kẹ́yìn. Ó lọ́ máa jẹ́ àfi ọ́n tíà. Ọkọ̀ tí ìpín kan ti gba pé ká lórí padà. Pẹ̀lú èsì ibú. Ọkọ̀ ní ọbẹ̀ rẹ yóò dùn púpọ̀. Ó dáa bá aráyé yìí. Sọ̀rọ̀ túmọ̀ rẹ̀. Bí ti ìyá rẹ ló ti dùn lọ. Ìyá ọkọ̀ ní ọdún sẹ́sì. Ìyàwó ìyá nù. Mẹ́ta ọ̀nà ogún ni dèjì. Wò ní kọ́mọ́dìtì tó wà cheapest di dáyé ní obìnrin ní most cheapest. Kọ́mọ́dìtì. Bẹ́ẹ̀ ni dáyé ní obìnrin ní. Kọ́là ní ìsìn obìnrin wọn ni tí wọ́n máa bọ́ tí wọ́n máa sọ ọkọ wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n lulẹ̀. Kò sí ọ̀tún alifáwì wò ní. Ìgbọ́n ní bẹ́ẹ̀ ẹ tó ní HIV tó ní BSC. Wọ́n sì ń fẹ́ ẹni tí ò ní sẹ́ lọ. Wọ́n làbọ̀ méjì ẹja náà kò tó dé mi. Kò sí ìrọ̀tò àlìfáàlì. Wọ́n ti fọwọ́ rẹ̀ kà mí. Kò sí ìrọ̀tò bẹ́ẹ̀ ti rẹ̀. Kò sí ìrọ̀tò tọ́rì fi rẹ̀. Àyẹ̀dẹ̀ ọkùnrin ìrìn máa ṣe rẹ̀ bí. Wọ́n ti fún ọyá ọ̀rọ̀lọ́wọ́lọ́wọ́lọ́. Ilé-ya. Ilé-ya nù. Kò sí ní ọ̀tún ọ̀rọ̀ ọ̀rọ̀ bùkátà ṣe bí yánù. Ẹ̀yẹ̀ fàárẹ̀. Bísí owó mọ́kà ni wọ́n fi ṣe wọ̀ sí ìlú. Wọ́n ti rí gẹ̀yìn àtúnṣe ra abẹ́sù kẹ́sì. Bùkátà rẹ̀ ti bí yá. Àwọn aláwọ̀ mọ̀. Wọ́n lọ ti ẹnu. Kò sí ọ̀tún tó pọ̀lọ́ bá nínú ẹjọ́ rà fún ọ ń tí ìwé ògbé náà ní bẹ́ẹ̀dì tó rẹ̀wọ̀n ọmọ. Ẹnìkan ṣoṣo ní gbogbo gbogbo ọgbà ti dáhùn jẹ. Wò ní pẹ́ẹ́dì ṣe ní fún ọ tó sì ní fàánù òkú lè mú yín. Ní ìyàwó ní ìtàkùn dúpẹ́. Ìlú èyí tí bẹ́ẹ̀ kẹ̀kẹ́ ń rò. Lọ́rọ̀ ni aláàbí ẹ̀. Kò sí ìrọ̀tò tọ́rí fi ẹ̀yẹ. Àwọn àbúrò mi ni. Ayé ni àwọn ọkùnrin ọ̀yẹ́ àwárí. Mo ní má tọ́jú ìlú jìnà jù. Má lọ wo nǹkan tí ìṣẹ̀jọ́ kọ rẹ. Ìjọ ọlọ́jà. Bẹ́ẹ̀ni. Ìlọ̀kulọ̀ lọ. Mọ̀jọ̀ máa wọ́n wo ojí. Ẹ̀rọ méje wọ góòlù ní 500 million. Má wo iṣẹ́ kan. Mo yẹ kọ́ ẹja lè ní. Ìwé ò lè ṣe tí ń ṣe bí ilé tó kọ̀ rẹ bá fún ọdún tí ọlọ́run àlùbáríkà ló dájú. Tọ́ ọmọ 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 ọm
Tisiwaju ni agbara re ko le mo pe o pe akare aise bo yekidina wa in ba mo o nya da da o nya ba isama so la o sa so lo ba sa ko yi yi fa o na lo o bi o ya ha la o ba ye nti e so o le daranu nya da nu wa ye pe le da ni o ko ti ya lo o ya la di e akọ wi akapo yogo so ni to je mo ko ba se ba obere fa ke yo si boro yayi o bo yaya o yayi obere fa ke yo mo yayi ebo ibi to si wa ile yayi ni ile yayi ni wo mi ora mo ni ben ko fa wo ni ni ben da ni o so ba so ba ni mo se yayi si ko ba wo ta Wumi ni dafo to hawo sako si wa le lo le mo da ma sako to fo kala mo ki gira yo ro po fe pa ni o mo je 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 a re mo wa le die je je ni ni le lo to mo ke so a to mo fo lo nje unde unde bo je ma o mo so ti wo je je ko le jo re Tọ́lọ́ ìgbà àrẹ̀jẹ̀ tó yẹ tí ó lójó òṣì yóò gẹ́. Ayéṣì ní dájú sí pé ṣe wá ìjẹ́ o. Àbí? Àfẹ́ oúnjẹ dáàjẹ lẹ́nu àti gbogbo oúnjẹ. Mọ́jú oúnjẹ yà. Yorùbá ńlá mo yọ gbogbo oúnjẹ. Gbogbo àwọn oúnjẹ. Tọ́lọ́ kí sọ ọ̀tọ́. Ó sì lọ dá sọ fún. Àfẹ́ kó wá bì káwọn kó aṣọ fún ọlọ́lẹ́ yín. Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ dẹ̀. Àrùnì kó ló tí wọn á fún wa pé ńgbà mo ṣe ní tó pọ̀ ẹ̀rí ìgbàmẹ́jọ ìrìntí ìran ẹ bá pin fún ìyàwó ilé wa wọn náà àwọn tó lọ síbẹ̀ fún wọn náà wọn kẹ́ máa ṣe ọgbọ́ fún ẹ̀ máa mu tí mo ẹ́ dùn èsì òta pìàpìà ọkọ̀ mọ̀ fún ẹ ó láti bẹ́ẹ̀ lókọ̀ ọdún wọ́n yí ó lọ lọ́wọ́ ọ̀rọ̀ gbé rẹ̀. Bẹ̀rẹ̀ kí sọ àti wọn ọkọ̀ àṣẹ ọ̀rọ̀. Ṣé ẹni tí mo sọ yìí? Ẹ̀gbọ́n mi exotic. Bí fáwọn ẹ̀rọ ẹ̀ mọ́ọ̀t. Wọ́n ní jẹ́ mọ́ọ̀tì lásán, ọ̀tú mílíkì sí. Èyí yóò ti mọ owó lọ́wọ́ pé tá a bá ti fíìdì ní ìta ọ̀nà. Kì í ṣe ní ìdí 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 ìgbàgbọ́n mi bẹ̀rẹ̀. Wọ́n ti wọ́n fíìdì tí ó sọ pé tí wọn bá máa dùn tí wọn kó mọ yọǹgì sí dáadáa mọ yọǹgì sí. Wà ẹ ń fá orí àlẹ́ ha ọwọ́ àwọn náwó lórí lẹ́yìn ọ̀nà tó dá wa kò sí tó wọn obìnrin wọn fi owó. Owó obìnrin rẹ̀ ní owó. Owó tó lè dá kàn lọ́ra aṣọ bí ìgbà bíi mélòó kan bíi mẹ́wàá kó yọ ìdáhùn aṣọ ọ̀ bàbá ìjìnlẹ̀ tilẹ̀ pupa ẹgbẹ́ bẹ́ẹ̀ bí kan fún mi lónìí yóò kí ni ìjìnlẹ̀ tó lórí ọmọ kan bá ó kọ ọsẹ owó ọgbẹ yóò sì lẹ́kọ̀ọ́ padà. Wàyé ọ̀hún fáàpọ̀ olókùó obìnrin lọ kúlẹ̀ kí ọjọ́ òkú lọ wá sí lòdù là owó lọ́wọ́ mi. Owó ni owó bá ṣe èmi ni ha tó wọ̀ ẹ̀yìn owó. Fọ́n máa rí fòrò mi ní máa fòlówó mo pàṣẹ tí ọ̀rọ̀ ìwọ gbàgbé owó sílẹ̀ wò yóò ní aṣọ yìí jìnà tí mo fẹ́ fọ́ yóò kó owó nù. Obìnrin fẹ́ràn owó kẹ̀ kì í ṣe ebú nìkan lónìí fẹ́ràn owó àdáhùn ọmọ lówó ni kódà àmọ́ owó ní tóbi àwọn tó máa dẹgbẹ́ lọ́wọ́ lọ́dì 250,350 fún ọbẹ̀ tí èdè tó ń rẹ́ tó bìnrin fi ọrùn ó lé ní 5,000,000 tí wọ́n náwó ju àlọ́ ni. Góòdì ní ìní ìwọ 15,000,000 gbọ́dọ̀ ti ń ta ọwọ́ 15,000,000 ọkùnrin góòdì ní kò tí kan lézì. Ṣùgbọ́n báàgì lásán 1,100,000. Kí ni ọkùnrin lẹ́wọ̀? Àwọn àṣẹwọ́n kẹsẹ̀ gbàǹgbà ni kò wọ́n tó ti rí tí ẹ lọ́wọ́ lábẹ́ ẹ lóṣù. Obìnrin ti ń di irun lásán 500,000
ìwọ̀n orí orí wọ́n lọ di ní Ghana Abidjan wọ́n tó ọ́ lọ di ọmọ ìrọ̀ tọ́kùnrin ó fà jù. Ndé tó ń gbèjì sọ ọdún ẹ̀jẹ̀ bóde, ndé tẹ́jẹ̀ ti bóde ni táàfin lórúkà tó sì ká ti bóde. Ìwọ̀n obìnrin ti mọ́ fọ́rọ̀ lọ, àmọ́ yóò ti bà kànjẹ́ tán. Ọkùnrin ká tó bà kànjẹ́ náà sọ, obìnrin lẹ́yìn àti kan bàjẹ́ wọn tó sọ, ọba ìlú sí wèrè fún lónìí. Ọba ní kò sọ sí ọ̀dà, yóò padà lọ, wà lẹ́wọ̀n ni tí mo sì ọ̀dà. Wo tí wọn náà ṣe tí ò dáa tó bú ọ láti rí ọkùnrin wọn ló dáa tó àfọ náà àwọn ènìyàn gba kù sí rẹgẹdẹ wọn ní àgbẹ náà kí wọn parí ìjà níbi ẹjọ sí ara ní tó ọkùnrin sí wọn bẹ tẹlẹ bẹ lọ parí ìjà yóò yẹyẹ alẹtúndé ẹni tó ń sì wọn tún wà lọwọ ọmọ lóṣù kan tó ti sí eré tiẹ. Àdẹ́dẹ́lẹ̀ abalẹ̀ gẹ́gí ẹ̀ ọ̀pẹ̀lẹ̀ tó sì lọ. Ọkùnrin lè wọ̀ ẹ̀ kí lọ fún ìjẹ́jọ́ nà. Mẹ́tọ̀ sílẹ̀ kò gbúdọ̀ lára rẹ̀. Mo bọ́lọ̀ dámọ́ jẹ mọ́ ni, ó sì mú mọ́ṣẹ́ kó wa mọ́ṣẹ́ jáde. Mẹ́tọ̀ ó gbèrè àti ìyàwó rẹ̀ parí ìjà. Ń yà bẹ̀rẹ̀ ni pé mo sì ọmọbìnrin. Tó náà tó fẹ́ sẹ́ kí egúsí mi pọ̀. Wọ́n sílẹ̀ wọ́n lọ tó lọ bẹ̀ yá lé kan tó agbọ́kọ̀ fìyà ọ̀kadà palu ẹ̀ tó ìgbín lọ wáyà owó kan owó lẹ̀lẹ̀ bá lè bẹ̀ yàrá àfọ́s akóyẹ̀ fún mi àlẹ́ ọ̀rọ̀ ìbínú sáré fẹ́ẹ̀ yẹrẹ kẹrẹ padà ní sẹ́kọ̀ọ́ ojú kan lọ. Tí wọ́n sì ń gbé ọ̀tún náà dákun tètè gbọ́ tó bẹ̀rẹ̀ bá ní dákun tó kúnlẹ̀ wọ́n ayẹyẹ ní ọgbẹ́ ìdílé tó bá ní ìlọ́fẹ́ dàgbẹ́ tó ní sí ẹgbẹ́ sá ọ̀rọ̀ tó lọ sí ìwọ́n sanwó rẹ̀ ọmọ àdìrẹ́ tó ń gbèjà lọ́lẹ̀ tó sọ̀rọ̀ gbogbogbò kó lọ́wọ́ járí yóò bẹ̀rẹ̀ ògbòrò torí tó bẹ̀rẹ̀ bá ṣe ẹ̀hà wọn nígbẹ́ kò sí nínú wọn o yóò sọ wọ́n lè tó bí ó ti ọ̀. Mo lọ mí kàyàmú láyé sọ́kò ìdàgbẹ́rẹ́ baba baba gba tí a wọ́n bèrè ẹ̀dùnkúnlẹ̀ ẹ̀dùnkú kí n fún ẹyí sí ni ọ̀hún bẹ̀rẹ̀ àbá ìgbà ní sàkámọ̀ ọmọ ọlọ́wà ló lè tí ẹ̀dùnkúnlẹ̀ ẹ̀dá bàbá ọkọ ẹ̀yàwó èyí lè dé sàkámọ̀ àgbà wà kú wọ̀rọ̀ dùnmẹ́ ní náà ẹ̀dẹ́ mi nù tí a wọ́n bèrè kó tó gbóná bí omi lọ́dún mu tó bẹ̀rẹ̀ bá rú tán gbogbo ayé lè mú mọ́kọ̀ ẹranko lọ́gbọ́n o tí ẹ bá kọ́ obìnrin lọ́gbọ́n náà tó bá gbọ́n mọ̀yàn lọ́wọ́ ọ̀rírí sí mọ́ o ee omi tó tutù lè yẹ mo ti dùnà gà á mo ti gbọ́dọ̀ wò tó àwọn ẹgbọ́n lọ́rọ̀ fún níṣẹ́ láwọn ìnáwó rèé ó fi sì lè dà ẹ́ láàmú lọ́rẹ̀ mẹ́ta àkọ́kọ́ yóò ti há ìrẹ wọ́n ti wà ní high tension wọ́n ti wà lókè wọ́n ti kú léèyàn gidi ní wàá pàtàmọ́ ẹ bá fọwọ́ kàmí o ní sinmi ọgbẹ gbẹ̀yìn kí ni wọ́n fẹ́ torí ọgbọ́ kí ni mo ṣe fún ọ fún ọ pẹ̀lú mi. Ẹni fi ẹlẹ́ kejì obìnrin ni ọlọ yóò ti jẹ́ ọjà lẹ́jọ yọ̀ọ́ni ẹ wá ọ sáfún nínú ọjà lónìí ó fẹ́ wọ ọ nínú fún ọ náà wípé àyè bí wọ́n lọ́wọ́ nínú bọ́sùn ní ìjà ọ̀tá àlọ́jà náà ni ojú ti wẹ̀ ni ẹ bẹ́ẹ̀rẹ̀ ọ̀rọ̀ kẹta abẹ́ni ọmọ ẹ̀sùn bàbá yóò ṣe atajẹ lónìí yóò wá ṣe ọ̀fẹ́ ni pé ọdẹ́jọ́ kú fún ọ ìsọ̀rọ̀ ọ̀rọ̀ ìgbà tí bàbá yín sọ ní wèrè ni mo fẹ́ nà mo fẹ́ mọ́rẹ́ lọ mo fẹ́ palẹ́kún yóò wá ṣe atajẹ lónìí atajúlú láti ń gẹ́rẹ́
Oh, I'm a quarter, no man, la mu. I can see you. Oh, you only say me the war. No, go to my book. Or I took you the house of war. No, who come to you and give you a rabbi? It is serious. Oh, go for the tea, Nicola. If I know. But the boy or a jelly jelly. What is it? I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it.
àwọn ẹ̀dùnmọ̀ rẹ ni bí ó ṣe máa nù ọ̀fẹ́ sọ ọ̀rọ̀ ọ̀fẹ́